Kẹ́lí lórúkọ mi ìgbàlódé ṣáńtà ni mo wá nítorí Ìdòwú. Happy birthday to you Tẹ́níọlá mi Ìdòwú. Ọdọọdún là ń rórógbó alọ́dọọdún là ń ra òòṣà gúnúgún ikú léwé Tẹ́níọlá mi Ìdòwú. Happy birthday to you. Yẹ bá ń pè Fàtíà Ìdòwú. Tẹ́níọlá mo ní òun ọmọ ní gbàgede ọmọ ìlú péjú dámi lóhùn wọn ni òun ké sí lọ. Àṣẹ́sà ọdún ọdún ayọ̀ ló sì mọ̀ sí ọ̀ràn tó mọ̀ etí ọlọ́run òkú ní jáyé òbí yọ. Happy birthday to you o. Ó sọjú ẹni náà ó ṣe tẹ̀mí ìsìgbà rẹ̀ tí wájú yọ ọlọ́run òkú nípa ọlẹ́kùn. Ìpàdé wájú lè wà bá tó bí ọlọ́mọ ṣé ó ní kí wọ́n mọ̀ níyàbẹ̀ yẹn ni. Rèjìgbò nílé wà bá tó bí ọlọ́mọ. Ọmọ ewu ní ìwírí mo ní òun ọ̀rọ̀ ní gbàgede. Ọmọ adájọ́ jiyàn ọmọ adílẹ̀ gbèwúrà ewu ló bí yín mo lẹ́yìn ò gbọ́dọ̀ mẹ́mọ́ ọpẹ́ òṣògìyàn lówó yẹn gbọ́dọ̀ mọ ògùrọ̀ àtẹ̀wọ̀n àtògùrọ̀ kò sí ìtẹ́gbọ̀dọ̀ mo níbẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ṣàgbàdé wúwírí tí mo kàn kú lọ́nà Èjìgbò. Bàbá yín nìkan kú olóòkú tí ó sì ṣàgbàdé wúwírí tí mo kàn kú lọ́nà Èjìgbò. Ọmọ ewu filẹ̀ hàn mí o ọmọ ewu fọ̀nà mi mo léwò gbọ́dọ̀ fàbújá ilé kiri èèyàn ní nílé bàbá tó bí ọlọ́mọ ṣàgbàdé wúwírí tí mo kàn kú lọ́nà Èjìgbò. Èmi ti jólóró mo ṣe gbẹ̀dúgbẹ̀dú ìwírí nìyẹn òun máa dájọ́ jiyàn ewu kéré òun máa láyà tí bẹ̀lẹ́ tí ó yá ọmọ olóṣàbọ̀ kínkín ọmọ olóṣàbọ̀ númọ̀ ní òun ọmọ ní gbàgede ṣàgbàdé wúwírí tí mo kàn kú lọ́nà Èjìgbò. Ẹ̀yin lọmọ olómi mẹ́ta ara kì í ara mẹ́numẹ́nu ara olúbùbùsà mo pẹ̀lẹ́ àròdò tí ń jolúpọ̀ létí ayé gbogbo ṣàgbàdé wúwírí tí mo kàn kú lọ́nà Èjìgbò. Àṣẹ́sà mọ́jú ọdún ayọ̀ ló sì mọ̀ sí alájàṣẹ́ mìíràn ló rán mi wá bí. Wọ́n ní kí mọ̀ kí yọ ní gbèjègbè ìjọ. Kò sọdún ẹni náà wọ́n ṣe tẹ̀mí sí ọbọ̀ òkè mọ́mọ́ sí ìjọ rọrùn bá inú jẹ́ láyé. Rárá bíbá ètò yú o. Kẹ̀kẹ́ lílo orúkọ tèmi jẹ́. Rápìdé mo pè tàná. Ìgbàlódé ìṣàtọ̀ mọ bàbá àdékìlẹ̀kùn àfọwọ́tá mọ́ jí ni mí lóde bàbá tó bí mi lọ́mọ. Ìjẹ̀bú lọ́mọ èrè níwà.